àwọn pásítọ̀ méjì tí wọ́n jẹ́ chọ́ọ̀chì Lion of Judah Church of Christ ìyẹn ní àdúgbò Ṣàngó Ọ̀tà lọ́hùn. Àwọn méjèèjì tí wọ́n jẹ́ pásítọ̀ ní lọ rèé gé orí ọmọ ìjọ àṣìṣe àbí ṣe máa ń gé, so wọ́n wá tún pa méjì náà àwọn ọmọ ìjọ àṣírí wọn wá tú. Àwa tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ jẹ́ onímídíà nítorí pé ká ní tẹ́lẹ̀ ni wọ́n ti máa sọ pé babaláwo, ṣùgbọ́n àwọn náà mú òtítọ́ yẹn ò sọ wọ́n di òmìnira pé tí wàá ń sọ wọ́n di òmìnira báyìí, torí pé bírú èèyàn bá dánrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ wá bírú ẹni bẹ́ẹ̀ pé kí lorúkọ rẹ̀. Babaláwo ìjẹ́ Abdulateef kì í jẹ́ Gani, bẹ́ẹ̀ ni kì í jẹ́ Rájí. Babaláwo ìjẹ́ Dáúdà, bẹ́ẹ̀ ni kì í jẹ́ Jìnàdù. Babaláwo ìjẹ́ orúkọ bámbáhùn lọ, tàbí ká sọ pé ẹgbẹ́ kan òkòkò bá sásùn olúwa kẹ́mi olúwa ń ṣe kinní kankan. Àwọn Christianity àwọn ni wọ́n máa gbé ogboru orúkọ bá ń dání. Bẹ́ẹ̀ bá lọ rè wórin àjò náà láàárọ̀ àti bó ṣe kárí gbogbo ayé láwùrọ̀ tòní, a ó rí i pé wọ́n dárúkọ pé àwọn pásítọ̀ àti tó tún ṣẹlẹ̀ níjó ní bẹ́ẹ̀ náà tí wọ́n para wọn àti dúpẹ́ pé wọ́n ti lórúkọ babaláwo ti pẹ́ pé babaláwo pààyàn torí pé social media lẹ́ fi bọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ṣe tá a gbé dání jẹ́. Ṣùgbọ́n nípa ìdákẹ́ nípa àìkáàrí ọkàn, ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ kú ìrọ́jú, ẹ kú àdúrótì, ẹ kú ìgbìyànjú ṣíṣe láì torí owó, torí pé béèyàn bá torí owó ṣe nǹkan ìṣekúṣe ní ọ̀padà gbẹ̀yìn nǹkan ọ̀hún. Èyí wá ló bí ọpẹ́ pé wọn ò dárúkọ wa mọ́ ìbàjẹ́ mọ́, wọ́n ti ń dárúkọ wa mọ́ ń tọ́ da. Bàbá wa dákẹ́ tàbá káàrí ọkàn, kò sí tọ́lọ́run bá ṣe fọmọ Lèmọ́mù tí ò ṣe fún ọmọ Abégúndé. Àwa náà a ó bẹ́sẹ̀ járí, a ó sì jọ dé ilẹ̀ ìlérí ni. A ò sọ pé irú ìwà bẹ́ẹ̀ dára, ẹ mọ́ ṣe, èèwọ̀ ni, a máa hun ni. Babaláwo kì í ṣẹni tí í pani, babaláwo kì í ṣẹni tí fìyàn ṣe ti ń jáburú kó gún régé ni babaláwo ṣe. Ṣùgbọ́n ká ṣètò ìrìn àjò, ká parọ́ mọ́ ni, ká ohun tá a ṣe ká máa sọ pé a ṣe, òun la fi ń ké gbàjarì pé ẹ má jà ṣe bẹ́ẹ̀ mọ́, ká máa wádìí ohun gbogbo dájú kó tó di pé a ó máa mú òdodo àti ẹ̀rí inú rẹ̀ jáde. Kí ìrìn àjò ọmọ ti ìṣẹ̀lẹ̀ ká máa sọ pé babaláwo wọ́n ló gérí, babaláwo wọ́n ló fọ́mú, babaláwo wọ́n ló gẹ́sẹ̀, babaláwo wọ́n ló ṣe kíni. Gbogbo àwọn ìrìn àjò bẹ́ẹ̀ kò dáa. Ohun tí ò dáa kò yẹ ká máa bóbi ẹni sùn ká máa wú ikọ́. Olódùmarè á ràn wá lọ́wọ́. Ire o.